Yesu edinkunimo over Satan power. Cause I edinkunimo. See, I'm an overcomer. Cause say Yesu edinkuni. Yesu edinkuni over Satan power. Cause I edinkuni. I'm an overcomer. I say yes, wedding kunimo. Yes, over Satan power. C'est dans cette grande ferveur que les fidèles de l'église du Chrétien Céleste Eau-de-Vie Ita Djebou 5, dont préside le suprême évangéliste Chemé Adjagbe, ont célébré leur 7e édition des Moissons. Venus de tous les horizons, fidèles chrétiens célestes ou non, ont apporté les prémices de leur récolte au roi des rois à travers les offrandes et dansent à l'Éternel.
En effet, cette moisson se fut particulière aux yeux du chargé paroissial. Bon, vraiment, mes sentiments sont des sentiments de joie parce que il est écrit que l'on n'allume pas la lampe et la mettre sous un boisseau. Il faut le mettre sur une garde table pour que tous les endroits soient éclairés. Donc, je crois que c'est avec ça que l'Éternel a voulu que vous soyez sur la terre de cette paroisse aujourd'hui pour faire découvrir cette paroisse-là à tout le monde entier. Je suis très content. Bon, la partie c'est de faire de vue organisation. Organisation, les mamans se sont organisés. Les dimensions se sont organisées. Chacun dans son truc là, permanence s'est organisé et puis tout a été vraiment comme le truc là, ça a été normalement. Je suis très content parce que pas de vers le passé, c'est le chargé qui se tracassait d'aller de gauche à droite, mais cette année je me suis retrouvé plus à l'aise. Notre projet dans un futur proche, c'est de tout faire pour élargir la paroisse, bien reprendre une construction. Vous avez vu que les fidèles sont assis dehors parce que on a commencé et puis progressivement Dieu est en train de quand même d'élever ses yeux sur la paroisse. Donc on est en train d'envisager entreprendre une nouvelle construction pour la paroisse par la grâce de l'Éternel. Vraiment, nous appelons toutes ces bonnes œuvres-là à contribuer parce que moi, je suis encore en fonction. Pourtant, j'ai dit, il faut contribuer à l'œuvre de l'Éternel. Et Dieu qui m'a élevé, qui m'a donné un peu de moyens, il faut que quand même on lui rende grâce en érigeant quelque chose, quelque part pour permettre aux autres brebis de venir connaître l'Éternel là. Donc je suis en train de leur lancer un vibrant appel pour qu'ils viennent contribuer, disons, à la construction de ce nouvel temple. Donc tel que le nom le stipule, on a dit eau de vie. On a dit eau de vie, donc l'eau de vie est là et tout le monde doit la boire. Donc je suis en train de demander à tout le monde, ou est ou non, ou bien non inscrit ou non circonscrit ou non circonscrit, de venir boire l'eau de vie pour le bonheur et la prospérité de toutes et de tous. Au cours de cette édition, plusieurs individus de marque ont répondu massivement à l'appel du chef paroissial pour cette édition 2026 de la fête des moissons. Baba mina dona mao opero e vivi e jiacho inyo do mi male do mi si gade gbe kaka bona mo azan egbetan bo mao ka bo mi dogbe bo mi me bi bi aya jije me ope toklo mi ma si gado palo bi e azan egbetan gbe ni ajaya po sakwe se me lo mo fo e ko wa kworo no leko do akworo no leko ko do aya jije po agbe sakwelo lebo lekole mo je pe to egbo si ajogba to se me do ko kworo logo wa so mo meeting na do jaya na to sakwedo go ho kruno to de gaya me na do na mama ko to jonjo ya leporo yini zakwedo kruno si go ho me do ni e zakwedo kruno si go ho me yina mo dagbe ope na je ko eji azana ji azanji ye kaso to akwelo gbe iraso mo akwelo nwa ho de na mere wa fi egbele do ye me bi na ipe gbede chijo ho bo aya je po mere ma je bo na se keke bo keke to na gba fo mere ma ka je bo na se moto bo moto to na gba fo nka so gbo fi wo so ho de na pepe mi ton ade ogudo afofuna wa lo funa wa de nko Jesu to me mi na mo eza nde ko yote basito bezan che matin gando ku plepo do konona mi ko be nu wa le son se ro kori egbon mi le to yito lisinsin aguvile po mi to wa bo to dele ko
kaka je vendredi que na mi passer veille to fili mele bi mi tin to fi to kodo aya jije po me mi tin to aya jije me kaka je o so de wa fe mi passer concert agun alopa le ye wa artiste alopa le ye wa fili be mi so no po fi bo so je aya ganji be so yin ko mo huna agun ville po me po mi tin to aya jije me titan we mi no ilo hun le do ahun gba hun nínú yẹsẹ̀ ọdún àwọn gba hun mẹ́lẹ̀ wọ kọ́mọdé ògùn gbogbo àtọ̀ àwọn gbàtọ̀ wẹ́ẹ́ ní dùlẹ̀ ẹ bá sí àzọ yẹn kan ọ̀hẹ́ òyà ọ̀kan yẹn kan kó bíláwé lẹ̀ púpọ̀ ta mẹ́bí sí dábàá dẹ́kọ̀ lọ ṣùgbọ́n dẹ́ àtọ̀ wẹ́ẹ́ ní dùbọ̀ tó sísí mẹ́ ẹ lẹ́ bí ó kò já kan náà núnyà kan tí tó àgbàsá náà lẹ̀ púpọ̀ ta lẹ́sọ̀n àgbọ̀wulẹ̀ tí tó àyájẹ́ wẹ́sọ̀n tó àgbìsẹ́ wẹ́ẹ́ tó mẹ́ àwọn gba wẹ́ẹ́ náà sùpọ̀ ẹ̀pẹ̀ mi tẹ̀ jì ẹ̀pẹ̀ ńdọ̀ mi tẹ̀ jì gìntàsí hàn rẹ̀ kẹ́kẹ́ ọmọ ẹ̀mí náà á zé àwọn gba sí hùn lọ́dẹ́ mẹ́ ene oyin agun iwe si okun dagbe lo nugbo mi o ba si apa titan apa itoju e mi je to alo rarun donc mi ndo mi do to gan mi ti ro ko yokoto nlesa to call lo do don donc o dede na ko en lo ko mi ve angele he no gwa lo le bono yiro gbe to he na khon le gbe na wa kwa ya ijepo bo akoro na to supo bo lo na mi to yidi mi ba si to aya jije ìdí pàtàkì tí mo fi wà lórí ilé ní nípa tàjọ̀dún ìkórè yìí lónìí ni wípé number 1 mo jẹ́ kan lára àwọn kọmitì ìjọ mo dẹ̀ tún jẹ́ aṣojú àwọn ẹlẹ́mìí lórí òkè yìí so àjọ̀dún ìkeje la dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí fún ẹnikẹ́ni tó bá fi tìfẹ́tìfẹ́ tọkàntọkàn tí kò fi ojúṣàájú fi ṣe tí kò fi ṣe pé bóyá tí mi ò bá ṣe nísìnyí àwọn èèyàn á sọ̀rọ̀ sí mi tó bá ṣe tọkàntọkàn tó náwó sínú ìkórè kí ọ̀sẹ̀ ìkórè yìí kó tó parí lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti máa ń rí èrè ìkórè gbà lẹ́sẹ̀kẹsẹ̀ fún ẹnikẹ́ni tó bá fi sínú igbá Ọlọ́run ìyẹn tó dáwó sínú ilé Ọlọ́run ìrètí tó wà fún ó pọ̀ á jẹ àwọn ọmọ á jẹ ọmọ ọmọ á jẹ tó bá ṣe lótìtọ́ àtòdodo. Àdúrà mi fún orí òkè yìí ni wípé lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin kò sí tó máa yànkú lórúkọ Jésù nínú ìjọ yìí à ní yànkú a máa dàgbà sí lẹ́yìn àjọ̀dún ìkórè tá a ṣe lénìí tí ń ṣe ìkeje ìta ṣe lénìí yìí ká tó ṣe ìkẹjọ mo gbàládùra kí ìjọ Ọlọ́run kó ti di cathedral á dẹ̀ di cathedral lórúkọ Jésù. Ndị zọmbọ a ya jere sukpọ ewe ndo miro jijoko manyo jire de pe mi to manyo mi na gbe tin to gbe kamera lo mo kwe he lo a sukpọ eno popo mi po beto sukpọ tin mo kwe he wai me to gbe lo e ma so to popo mi po to ndo mi u me ina do no lo mi gbe tin to gbe kaka mo kwe he lo o pe dido e mi do ajaya bora paji we zombo egbe lo ko mi to hun tra bo mi yi nu ke mi tindo mi yi han poro he ba si nu ke mi ko ne mi tindo le po do paji we no pe lo vi ma bo se pe lo enyo town enyo dede na ho na charge lo endo ete na si we ni na e jijoko na osunu tendo osun bo asan ni tendo asan bo ko ni tendo o pe bo yin so gan dugbe bo akun me holele su na hode na ido siwe ni jijoko bo go na e bo fi ke me po de son bo zan to azan egbe ton lo siwe ni lo godo apolo me na e nde no dro yen do agun lo ni ewe ndo ete bo agun lo ni huzu agun la hode eni huzu agun la hode bo me bini tun me bini yun eni ma no te do hiba si aigba ita u ton kere jiblo eni bio hiba si to de voleme na tole benignon agunlo ndeno dro yen ne endo agunlo si ni koni ton reifi alopalopale. Très joyeuse de la réussite de la fête, les chorales ont porté la joie au cœur des fidèles et sympathisants. Une prédication édifiante ont pénétré les cœurs des fidèles à tous. Mama àgùntàn ẹ̀dọ̀ pípọ́n mi ẹ̀ máa lẹ̀ kúlẹ̀ bọ́dé náà nì. Sáà nípa ni mo kó wá. Wáde ẹ̀ wá ní ẹ. Ìrọ̀ sẹ̀kọ́ọ̀tù mi ní iná torí kan kò gbà mí dáadáa. Wọ́n ti rẹ̀. Bàbá mo búrò mo kwáde ẹ̀ máa dájú lásán máa kókó dúró lásán. Má bá ẹ̀ mo búrò.
kó má jẹ́ àfi ìrora àfi àánú fi ṣe náà ṣùgbọ́n àbí wọ́n ní kí n ṣe ní tó bá tó bá nítorí pé nínú ìjọ mímọ́ lónìí kí náà ṣe tí mo bá rí pọpá òun ni ó gbé bẹ̀sẹ̀ mi wà ọ̀pá tó bẹ̀sẹ̀ náà ó lówó ni èmi mú kí mi tán tó má jẹ́ bẹ́ẹ̀. dé mọ́ra ẹgbẹ́ papa dé àkókò dẹ́mẹ̀ mi àdó àwọn àdókò ẹ̀ ma kọ́ ẹ̀ dé ti ma náà dé àkókò dẹ́mẹ̀. bẹ́ẹ̀ kọ́ là ń ṣe ni ọkàrí ti gbogbo ni tẹ́ ẹ̀ bá sọ àmọ̀ bẹ́ẹ̀ là ń ṣe màmá àtúnà ibi tọ́lọ̀ ń kù ipò tó wà àti ibi tọ́lọ̀ ń kù fún ẹ̀ rọ sẹ́mi náà ló gbé sílẹ̀. màmá àgùntàn bí ètè àpà tó wà ẹ́ dé dà yìí. kémi kí wọ́n lọ gbé di ìran mi náà kémi kàn. yẹn bẹ́ẹ̀ yẹn náà dé àpò àwọn tó mẹ́ à àpò àwọn náà dé mẹ́. ọlọ́run kò sànú fún wa ọlọ́run kò darí jù wá. lọ́nà púpọ̀ là ń gbà là ń ṣe ìwé náà sọ fún aláàrẹ ó ní pé ká má ṣe bẹ́ẹ̀. ìwé náà sọ fún aláàrẹ ká ṣe tọkàntọkàn nígbà yìí tìfẹ́tìfẹ́ nígbà kó wọ́n yín kó. náà sì pé ẹ̀wé yìí wọ́n náà nù náà mẹ́ tó omi ẹ̀hún náà. nítorí pé ọlọ́run nífẹ̀ẹ́ sí ẹni tí ń fi tọkàntọkàn ṣe é nínú àjọ. ṣáà yìí wọ́n náà mẹ́lẹ́ náà nù mẹ́ kó omi bíbí kó. òun ni ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ọdún náà yóò yàgò fún wa a ó ṣe pípọ̀ ìyanu yóò ṣẹlẹ̀ nígbà tá a bá gbọ́ sí ìpele kejì àwọn mọ̀lẹ́kà tó máa ṣe ayẹyẹ náà wọ́n ń sọ̀kalẹ̀ sáà nínú. La vente des objets spirituels ont connu un écho favorable dans une l'Est populaire. Les fidèles de la paroisse Eau-de-Vie Itadjebou 5 avec chant et danse ont marqué cette édition. Une édition qui se termine sur de bons auspices. Les yeux tournés vers l'année prochaine sous la protection divine. Alléluia. Ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ṣọ̀kan ẹ̀mí mímọ́, kó gbàlé wa, kó máa sì wá ìṣó, ká ṣe ìṣàmọ́dún, ní orúkọ Jésù Kristi Olúwa wa.